Hello. Yeah, so can I have the key to... It's okay, Abby. Are you dumb? I said, can I have the key? Only two keys. So bad, sir. Kò right sí mi báwo. Why tó ṣe sọ fún mi? Àjọ mo wá sí ẹni àbí? No, èmi believe pé baby ẹnu yẹ kó ti ṣàlàyé fún ẹ ibi tó ń lọ. I don't know. Mi mọ̀ pé ó mọ̀ pa. Mo, èyàn burúkú ni ẹ. You start on my queen. You start on my queen. You start on my queen. Are you mad or something? You can't share any shooting your way, ni. No. You don't let me at seven geograph that my map now. You for me that hypertension ni. Because me, I don't understand. Kí ni gbogbo dáadáa iná? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò ṣẹ́jú ẹ o. Tí ó bá ṣe ti chief. Mo mọ nǹkan tí màá ṣe fún ẹ o. Hello, Mr. Chief. Ṣé ìwọ kí ló kàn ẹ́? Ó lọ sí bíríkìlà kí ló kàn? Because me, I don't understand. Kí ni gbogbo dáadáa iná? Ìwọ security. Ó wá ń gbẹnu síbi táwọn èèyàn gidi ti ń sọ̀rọ̀. Olórí burúkú tó jẹ́ pé irun kún mọ́ lórí oṣù làwọn èèyàn rò pé ó sì. Wọ́n àmọ́ kò rówó bàbá ni. Ṣé bí irùngbọ̀n àwọn èèyàn ṣe máa ń rí rí? Tí irùngbọ̀n ta kókó. Gate man to the driver. Who are you? Ẹ má jẹ́ still wrong. Wọ́n ṣe pé bóyá condemn ìṣẹ́yìn wà tó ó kàn jẹ́ nǹkan tó jẹ́ pé ó like kí ní ti máa perfect. So ẹ jẹ́ kí n mú yín lọ sí ibi tí ship to ship lọ́dún kẹ́ẹ̀dé sí. There you go again. Tí bá sọ pé dẹ̀ ní sọ ma ní mo tún sọ̀rọ̀. You have no sense. How dare you to bring in a stranger into my house? No, he's my friend. That Will you shut your mouth? Angel, who the hell are you? Wáyé àkàlà bá gbọ́ àbọ̀ ọ̀rọ̀. Òun gẹ́gẹ́ lọ original. Ṣé rí bó ṣe àrè? Ẹni dé lẹ́jàre. Èmi ò fẹ́ irú gbogbo eré báyìí. Àwọn ọ̀gá gòkè bá mi dánwò. Kí ló fa blank báyìí nísìn? Èwo ni blank olórí burúkú dà ẹsẹ̀ fún mi? Báwo ló ṣe máa rán PA ẹni pé kó lọ gba yàrá fún wa? Ṣé o fẹ́ máa compare taste pẹ̀lú taste wa ni? Babe, kí ni big deal? Ó sọ fún ẹbí ìbọn kò ṣe ọ̀bẹ yẹn, ó mọ taste mọ́ ọkọ̀ tí mo fi. She's your PA but she doesn't know what I want. Ọjọ́ wo lè bẹ̀rẹ̀ sí ẹ? Ó wá jókòó tí obìnrin ní time tó yẹ kó wà focused. Shalom. I love Jeffred. I love him and he's my husband to be. Èmi ló kọ́ ẹ, èmi la jẹ́ orí ẹ̀. Tí mi ò bá fẹ́ kò sí anybody tó lè fẹ́.